bó bá dọdún orógbó orógbó àgbò bó bá dọdún obì obì kàṣà iyọ olórí fúnmilọ́lá jùmọ̀kẹ́ aya Akinloye òní lọ́jọ́ tá a bí ọ sáyé abá ọyọ̀ abá ọ dúpẹ́ lọ́wọ́ yárọ́bì lókè. o ò ní lójú ẹkún o ò ní lẹ́rẹ̀kẹ́ òṣè o ò ní fọdún èyí ṣàṣemọ́ lọ́lá yárọ́bì lókè. màmá princess màmá ọlátóyè màmá ọbalolúwa máa dá gọ̀jọgọ̀jọ òní lọ́jọ́ tá a bí ọ sókè èèpẹ̀ abá ọ dúpẹ́ abá ọyọ̀. ọmọ ọlọ́jọ́ bí òní Ògbómọ̀ṣọ́ ni ọ́ ajílété ibi wọ́n gbé jẹ kàtọ́kọ́ tó mú kọyọgọlé Ògbómọ̀ṣọ́ ìlú ògbọ́lẹ̀ akíkanjú ní ń gbé bẹ́ ṣèbógbó orí ọlẹ́mọ̀ṣọ́ ńlá sọ́dọ̀ Ògbómọ̀ṣọ́ ògbómọjúgun ògbó ṣẹ́gíṣẹ́gí dúdú fọ̀rọ̀ sọ gbogbo ṣàpamọ́ra wọn náà Ògbómọ̀ṣọ́ kò délé. Fúnmilọ́lá ayaba ọkọ rẹ ló ní mọ́ kí ọ àgbérí ọ̀gá ọmọ àṣòórọ̀ ọmọ àṣewọ kó o mójúlé kókó pèsè dèmí wọn yà lábọ̀ ṣé báwọn lọ́mọ apọ́nmọlétè bí èkuru apọ́nmọlétè bí èkuru ẹwẹ́ bọ́jọba kọrin kẹ́ni má rìn lóde bàbá tẹ̀yìn bó òrùn bá rọ̀ dẹ̀dẹ̀ kẹ́ni má rìn dé àgbérí àwọn lọ́mọ agbálẹ̀ mọ́ ògùnsà